wa ẹni tí sọ fọlọ́n pé báyìí ni kò ṣe kí ó sì ṣe bẹ́ẹ̀. àbá kọ́sìm. Hayakumullah. Sheikh Adamu Namaji mo fọlọ́n bẹ̀ yín bọ́dà bó ṣe jẹ́jú máa wẹ̀ kún mi sí i mo fi alukur'ani bẹ̀ yín. ẹ wà nínú masali. Hayakumullah. alimasalu le ala. Habibakumullah wa ra'akum. ẹlòmíì ò ti jẹ́ nǹkankan nínú àwọn àfa fáàrí ti pọ̀ kọjá ń tó jẹ́. La ilaha ẹ illallah. wo bí àbá Adamu Namaji ẹ wọ́n ti ròyìn bàbá ń Bariga bẹ́ẹ̀ lómi bá tó bẹ́ẹ̀ ti tó yìí anilẹ́yìn àwọn kọ̀sẹ́ lómi ma ẹni tí ò tó ní ọ̀yọ́jú bá wọn làwọn kù. Yálà bá ní Madina. wùkí tasarran. Mùkítà mọ̀ṣẹ́rẹ́. wàlá làkìtù má bàkà ètò. ولا لقيتم ما بقيتم ضرا. ìran mẹ́ta iná ni Ọlọ́run pín àwa èèyàn sí láyé. Hayakumullah. àbá wa Darul Kiram. Damallahu àbá hayakum. wa bí okú ń bẹ̀ wọn. ìran mẹ́ta l'Ọlọ́run pín wa sí. wọ́n wá dúpẹ́ pé ẹ paasi Alhamdulillah. nínú ẹ̀sáàmù tí Ọlọ́run ṣe fún yín. ìran alákọ̀ọ́kọ́ òun náà ni al-abrar